A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́ ẹ bá rántí wípé a mú ìròyìn kan wá fún yín lórí ìkànnì yìí nípa ògbóǹtarìgì gbajúgbajà òǹkọrin tàkasúfèé ìyẹn David Adeleke tá a mọ̀ sí Davido wípé ọba Èdùmàrè ó fi ìbejì làǹtìlanti ó fi ta lọ́rẹ àwọn ọmọ alálàáfíà, àwọn ọmọ ìdùnnú, àwọn tó jẹ́ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìbejì ọmọ ìdùnnú, ọmọ rẹ̀ ni wọ́n. Ọba Èdùmàrè ó fi ìbejì ó fi ta Davido lọ́rẹ o. Tẹ́ ẹ bá sì gbàgbé wípé ní nǹkan bíi ọlọ́dún kan sẹ́yìn òun náà ni ọba Èdùmàrè ó ní ó gba ọmọkùnrin kan lọ́wọ́ Davido tí ó sì jẹ́ wípé ó dùn Davido nígbà náà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bí Ọlọ́run Elédùmarè bó ṣe gba ọmọ náà lọ́wọ́ Davido. Ṣùgbọ́n ọba Elédùmarè, ọba adákẹ́dájọ́, ọba tó jẹ́ wípé ó máa ń fi ọ̀pọ̀ rọ́pò fẹ́ dà á, ọba tí máa ń dá èkó lọ padà fẹ́ dà á, tó jẹ́ wípé tó bá gba nǹkan kan lọ́wọ́ ẹni a máa fi méjì mẹ́ta jù bẹ́ẹ̀ lọ a máa fi rọ́pò fún èèyàn nílọ́po. Ọba Èdùmàrè náà òun ló fi ìbejì làǹtìlanti òun ló fi ta Davido lọ́rẹ. Lára àwọn èèyàn tí wọ́n ti wá ń nawọ́ oríṣiríṣi àwọn èèyàn gbajúgbajà láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè òṣèré orí ìtàgé olórin tàkasúfèé òun ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń kí Davido kú oríire ìbejì náà. Bọ́kàn tiẹ̀ jẹ́ pé Davido kò tí ì fi léta, kò tí ì fi síta fúnra rẹ̀ wípé ọba Èdùmàrè ó fi ìbejì ta òun lọ́rẹ, ṣùgbọ́n Yorùbá ní bá a ṣe ń yọ́ só bẹ́ẹ̀ náà ni àyọ́gbọ̀ láyé ayélujára tá a wà yìí. Ìdí rèé o tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń kí Davido kú oríire. Lára àwọn èèyàn tí wọ́n ti ń kí Davido kú oríire ìbejì tọ́ba Èdùmàrè tó fi ta lọ́rẹ òun àti ìyàwó rẹ̀ Chioma, òun láti rí gbajúgbajà gbóǹtarìgì pèdèpèdè nílẹ̀ Ìbàdàn ìyẹn Ọ̀túnba Mọ́gàjí Kola Olootu nílẹ̀ Ìbàdàn. Òun náà ti kí Davido kú oríire lórí ètò rẹ̀ kan tó máa ń ṣe lórí rédíò kan nílẹ̀ Ìbàdàn ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń kí David Adeleke Davido kú oríire ìbejì tí ọba Èdùmàrè tó fi ta lọ́rẹ. Bákan náà láti rí Iyabo Ojo tó náà jẹ́ ọ̀kan nínú àwọn gbajúmọ̀ ògbóǹtarìgì òṣèré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ọmọ Yorùbá. Òun náà ni ó ti kí Davido àti ìyàwó rẹ̀ Chioma kú oríire ọmọ tuntun, kì í wá sọmọ lásán o, ìbejì làǹtìlanti tọ́ba Èdùmàrè tó fi ta wọ́n lọ́rẹ. Ìyábọ̀ Òjó ló ṣe bẹ́ẹ̀ ló kí Davido àti ìyàwó rẹ̀ lórí péèjì rẹ̀ ìyẹn Instagram page tó jẹ́ ti Ìyábọ̀ Òjó ló ti ṣe bẹ́ẹ̀ ló ti fi fídíò kan síta tó ti ń kí Davido àti ìyàwó rẹ̀ yìí wọ́n mọ̀ kú oríire, wọ́n kú oríire ọmọ tuntun ò torí pé ẹni tó lọ ń fẹ́ràn òun ló máa ń fún ní ìbejì làǹtìlanti. Ìdí rèé o tóun fi kí Davido àti Chioma wípé wọ́n kú oríire. Bákan náà lóríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti ń kí Davido kú oríire ìbejì ọmọ tuntun. Kò sí ní tó burú tẹ́yìn náà bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá kí David Adeleke kú oríire ọmọ tuntun ìbejì làǹtìlanti tọ́ba Èdùmàrè tó fi ta lọ́rẹ. Ẹ fi congratulation message yín ránṣẹ́ nísàlẹ̀ fídíò yìí láàyè comment kẹ́ ẹ fi kí Davido àti ìyàwó rẹ̀ Chioma kú oríire ọmọ tuntun tọ́ba Èdùmàrè tó fi ta wọ́n lọ́rẹ. Tá a bá tún ti wá gbọ́ tuntun, tá a bá ti rí tuntun, a padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí nípa David Adeleke Davido àti ìyàwó rẹ̀ Chioma pẹ̀lú ìbejì tọ́ba Èdùmàrè tó fi ta wọ́n lọ́rẹ. Àdúpẹ́ o, àwa náà bá Davido àbádúpẹ́ àbáyọ̀ kú oríire ọmọ tuntun ìbejì làǹtìlanti.